Ìwé Sáàmù sọ wípé ẹ̀mí gbé ojú mi sí orí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run ayé. Òun kí ó jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tí ń pa wá mọ́ kì í tòògbé. Kíyèsí ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ló pamọ́ rẹ, Olúwa ló jí rẹ ní apá ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa wá nígbà ọ̀sán tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa wá mọ́ kúrò níbi gbogbo. Yóò pa ọkàn wa mọ́. Olúwa sọ pé òun ó sì máa pa àlọ àti àbọ̀ wa mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Ìlérí eléyìí ó jẹ́ ìlérí Ọlọ́run sí gbogbo àwa ènìyàn, gẹ́gẹ́ bó ti ṣe ìlérí fún Dáfídì ọba. Ẹnìkan gbọ́ mi ní àṣálẹ́ yìí. Ìlérí ayọ̀ yóò wà ní ìmúṣẹ. Gbogbo ọkàn tó bá ti gbé ojú rẹ̀ sókè sí Ọlọ́run tí ò sì ya ọ̀lẹ, ìyẹn tó ń ṣiṣẹ́, mo fẹ́ kó mọ̀ wípé ayọ̀ rẹ yóò dé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ sì ń bọ̀ lówùúrọ̀. Bí ká má ṣiṣẹ́ kọ́ o. Iṣẹ́ tí a bá fi rán ọ tó yàn láàyò, tàpá mọ́. Torí pé tó o bá tàpá mọ́ṣẹ́, kò sí ohun tí kò sí ìrànlọ́wọ́ kan tó fẹ́ dìde fún ọ. Nínú iṣẹ́ rẹ gangan ni Ọlọ́run ti fẹ́ ràn ọ́ lọ́wọ́. Ibùkan tí ènìyàn bá fẹ́ ràn ọ́ lọ́wọ́, yóò kọ́ wò sàásù rẹ náà, yóò wò ǹjẹ́ oníṣẹ́ kan lápá, yóò wá fi help rẹ, yóò fi support iṣẹ́ rẹ tó ń ṣe nù. Ṣùgbọ́n tó bá lọ yọ ọ̀lẹ, tó ò ṣiṣẹ́, ó jẹ́ pé tó bá ra magí, àfi kó pé ìyá alágbájá, tó bá ra iyọ̀, àfi kó pé ẹ̀gbọ́n, tó bá ra omi, àfi kó pé àbúrò, tó bá ra ohunkóhun, àfi kó pé yẹn náà. Kò lè ṣe bẹ́ẹ̀ ni, kò lè work bẹ́ẹ̀ ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwa tá ń wò fún ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ yóò dé lórí iṣẹ́ tó ń ṣe nì. Wà á rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ yóò dé bá ayé rẹ. Ohun tí ń pa ọ́ lẹ́kún yẹn, ó dẹ̀rín. Lọ bọ́ sínú ayọ̀ ayérayé. Lọ tẹ̀síwájú pẹ̀lú agbára pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti ṣáájú. Pẹ̀lú agbára pé Ọlọ́run bàbá wa Orímọládé, Agbọ́jésù àti ọ̀nà ìwà mímọ́, Àsákíátù. Ìlépa rẹ yóò já sí ayọ̀. Gbogbo ẹnikẹ́ni tí bá wà ń lépa rẹ, tí ń wá ìṣubú rẹ, lórúkọ Jésù, ìwọ gangan ni mò ń sọ̀rọ̀. Ìwọ gangan ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ gangan ni mò ń gbàdúrà fún. Àní ẹni bá ń wá ìṣubú rẹ, kó ṣubú dànù. Ẹni tí ń bá ń wá ìkọsẹ̀ rẹ, kó fẹnu kọ, kí wọn náà ṣe àwọn àgbàlagbà. Àánú kó fọhùn. Òkè òkè lẹ́yẹ ń fọhùn. Lókè lókè ni kó máa wà. Wà á rí àánú gbà. Iṣẹ́ rẹ ò ní dìṣẹ́. Ìrànlọ́wọ́ yóò dé. Ọkàn rẹ yóò balẹ̀. Omi ìfọ̀kànbalẹ̀ ni bàbá yóò fi fún ọ. O ò wá ní sùnú àgbàrá ẹ̀jẹ̀. Gbogbo ọ̀tá tí máa ń lépa rẹ, mo gbà á ládùúrà wípé wọ́n á ṣubú dànù. Absalomu kú ikú ẹ̀ sí, ó kú ikú tí ò da. Ọ̀tá rẹ tí ò bá dẹ̀yìn tó ní àfi kí o ṣubú, yóò kú ikú tí ò da. Ọ̀tá àwọn Mósè kú ikú tí ò da. Ó ní bí àwọn eléyìí bá kú, bí èèyàn ṣe kú, àjẹpé Olúwa kọ́ ló rán níṣẹ́. Ilẹ̀ ńlá ló gbé wọn mì. Ọba tó jẹ́ kí ilẹ̀ ńlá ni tó gbẹ́ Kórà àti Dátàmì àti Abraham, lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó bá ní òní rere ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá ní ayé tó wáyé pé òní rọ́wọ́ mú, ilẹ̀ yóò lanu gbé wọn mì lójijì. Kọ́lọ́run bò wá láṣìírí. Àṣírí wa ò ní tú. Tèmi yóò máa bò, tìẹ náà yóò bò. Ire o, ó dìgbà.